Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eléyìí ni àlàyé tírà Umdatul Ahkam Hadith 72 tó ṣe dédé 4 Dhul-Hijjah 1441 Hijrah tó ṣe dédé 25 July 2020. Àlàyé nípa pé kí ni ìdájọ́ kéèyàn yan náfílà nígbà téèyàn gun nǹkan, bóyá àwọn tó bá wà lóko tí wọ́n gun bí ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́, àbí àwọn tí wọ́n wà nígboro tó ṣe pé wọ́n gun màálù, tí wọ́n wà nígboro tí wọ́n gun ọkọ̀, cars. Irú àwọn ẹni báyìí ṣó tọ́ kí wọ́n yan náfílà lérí ọkọ̀ tí wọ́n bá gùn láì ṣe pé ó need kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀. عن سالم بن عبد الله عن ابن عمر رضي الله عنهم أن رسول الله صلى الله عليه وسلم كان يسبح على ظهر راحلته حيث كان وجهه يومئ برأسه وكان ابن عمر يفعل. رواه البخاري. Salim bin Abdullah ó ní Abdullah bin Umar sọ pé Ànábì sallallahu alayhi wa sallam a máa kírun náfílà. Gbólóhùn yusabbihu níyàyín òhun ni itlaqul kulli wa iradatul juz'i. Ó lò pé nígbà tó ṣe pé a máa ń ṣe tasbihu níbi ìrun, àwọn Lárúbáwá wọ́n máa lò ó pé yusabbihu ìtumọ̀ rẹ̀ pé yan náfílà. Ó ní Abdullah bin Umar radiyallahu anhuma ó ní Ànábì a máa yan náfílà tó bá wà lérí ràkúnmí rẹ̀, kò ní wulẹ̀ sọ̀kalẹ̀, yóò máa yan náfílà bẹ́ẹ̀. Ibi tí ràkúnmí náà bá sì kọjú sí, either ó jẹ́ kíbílà ni àbí ẹ̀yìn ló kọ sí kíbílà, ibi tó bá kọjú sí ibẹ̀ náà ni yóò kọjú sí, l'Ànábì ó kọjú sí tí ó fi máa yan náfílà náà. Báwo wá ni tó bá fẹ́ rùkúù àti tó bá fẹ́ forí kalẹ̀? Ó ní erí ni Ànábì ó fi ṣe àpèjúwe rírùkúù àti fífi orí kalẹ̀. Salim bin Abdullah tó wá gbọ́rọ̀ yìí wá, ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ni Ibn Umar náà ṣe máa ń ṣe, tí ó túmọ̀ sí pé òun náà máa yan náfílà lérí nǹkan ọ̀gùn. Níbi rìwáyà míì ti Muslim, ó ní kana yutiru ala ba'irihi, a máa kírun wítìrì lérí ràkúnmí tó bá gùn. That is to say, eléyìí narration yìí òun jẹ́ khassasa èyí tó wà níbi torí pé náfílà ni hadith tàkọ́kọ́ gbé wá, eléyìí wá sọ pé ìrun wítìrì ni. Torí pé tá a bá gbàgbé, a ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ nípa hadith yìí náà pẹ̀lú pé àwọn ìrun tá a máa ń kí, àwọn nawafil tá a máa ń kí lẹ́yìn ìrun gẹ́gẹ́ bí ìrun zuhri nísìnyí, ó ní náfílà tá a kí síwájú rẹ̀ àti èyí tá a kí lẹ́yìn rẹ̀. Àwọn nawafil yìí téèyàn bá ṣèrìn àjò kò ní kí, torí pé èyí tó jẹ́ ìrun ọ̀ranyàn gan bí zuhri, asr àti isha tó jólópó mẹ́rin mẹ́rin, àwọn ìrun yẹn méjì méjì la máa ń kí wọn. Nígbà tó wá mú tó wá jẹ́ pé ìrun tó jọ́ranyàn gan olópó mẹ́rin tá a kí wọn méjì, kò need ká wulẹ̀ yan náfílà. A máa wá ṣàlàyé fún wa nígbà náà pé àmọ́ láwọn náfílà kan tó ṣe pé Ànábì fi lẹ̀ kódà bó bá wà nírìn àjò, nínú rẹ̀ náà ni náfílà wítìrì èyí t'Ánábì wà nírìn àjò Ànábì á sì máa yàn. Bákan náà, narration míì nínú Sahihu Muslim, ó ní ghayra annahu la yusalli alayha al-maktuba, àmọ́ Ànábì kírun ọ̀ranyàn lérí nǹkan ọ̀gùn yìí, tí ó túmọ̀ sí pé béèyàn bá wà nínú mọ́tò náà kéèyàn má ṣe kíni, kéèyàn má kí àyàfi tó bá need tó ṣeéṣe ká gbọ́ nísìnyí. Inú tá a mú níbi hadith yìí ni pé àkọ́kọ́ ni pé jawazu salati nafilati fi safar ala rahila wa fi'lu ibn Umar lahu aqwa min mujarradi riwaya. Ó tọ́ kéèyàn kírun náfílà nígbà téèyàn bá wà nírìn àjò téèyàn sì wà lérí nǹkan ọ̀gùn. Tí í ṣe bí Ibn Umar ṣe ṣe tó fi kọ́ sí Ànábì, èyíùn tún jẹ́ kó tún lágbára pé kì í kàn ṣe pé Ibn Umar kò gba ọ̀rọ̀ yìí wá lásán, òun gan náà tún practice ẹ̀ gẹ́gẹ́ bí Ànábì ṣe ṣe. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a rí mú níbi hadith yìí ni pé
àbí ká sọ pé àkíyèsí kan ni. Imam Ahmad àti Abu Thawr àwọn sọ pé kíkọjú sí kíbla téèyàn bá wà lérí nǹkan ọ̀gùn bóyá ràkúnmí, ìgbà téèyàn bá fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrun èèyàn ó kọjú sí kíbla. Téèyàn bá ti kọjú sí kíbla ibi tá à ń dájú kọ kírun ni wọ́n ń pè ní kíbla. Téèyàn bá dájú kọ tó bá ṣe Allahu Akbar tán lẹ́yìn ìgbà un yóò wá lè dájú kọ ibi tí bá ń lọ ńgbà un. Àmọ́ àkọ́kọ́ tó bá fẹ́ Allahu Akbar ti tàkọ́kọ́ tí wọ́n bá kọ́kọ́ ṣe kó gbìyànjú pé nǹkan ọ̀gùn ó dájú rẹ̀ kọ kíbla lẹ́yìn ìgbà un kí ó ṣẹ̀ṣẹ̀ wá máa kọjú síbi tí nǹkan ọ̀gùn tó bá wà. Kí nìdí tí wọ́n fi wí báyìí ni pé hadith kan wà nínú Sahihu Sunan Abi Dawud tí Anas bin Malik radiyallahu anhu tó ní Ànábì sallallahu alayhi wa sallam kana idha arada an yatatawwa'a istaqbala binaqatihi al-qibla fakabbara thumma salla haythu wajjahahu rikabuhu. Ó ní Ànábì sallallahu alayhi wa sallam tó bá fẹ́ yan náfílà tó sì wà lérí nǹkan ọ̀gùn rẹ̀, nǹkan ọ̀gùn tánábì gùn Ànábì ó kọjú rẹ̀ sí kíbla ibi tá a máa ń dájú kọ kírun, Ànábì ó kọjú rẹ̀ síbẹ̀ yóò ṣe Allahu Akbar. Tánábì bá ṣe Allahu Akbar tán yóò ṣẹ̀ṣẹ̀ wá kọjú nǹkan ọ̀gùn síbi tí ń lọ gan, yóò máa wá continue ìrun rẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni n tó bá gùn náà yóò máa lọ bẹ́ẹ̀, so kò ní wulẹ̀ sọ̀kalẹ̀. Bákan náà nínú tá a tún rí mú ni pé عدم جواز الفريضة على الراحلة بلا ضرورة. Kò tọ́ kéèyàn kírun ọ̀ranyàn lérí àwọn nǹkan ọ̀gùn bíi ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ò bá nídìí kankan. Àwọn àfáà ṣàlàyé pé لئلا يفوته الاستقبال فإنه يفوته ذلك وهو راكب. Torí pé tí èèyàn bá fẹ́ kí ní ìrun ọ̀ranyàn bẹ́ẹ̀ èèyàn ò ní láǹfààní àti kọjú sí kíbla àyàfi tó bá nídìí, tó bá di túláàsì bá dé èèyàn fi lè kírun ọ̀ranyàn ní inú mọ́tò. Bóyá lápèjúwe ọlọ́kọ̀ ó takú jálẹ̀ pé àníṣe tóun fi délùú tóun lọ òun ò ní gbà kẹ́nìkankan sọ̀, béèyàn bá sọ̀ kàláàsì á jẹ́ pé òun ò ní dúró dè òun ń lọ nù. So léyìí tó sì jẹ́ pé bóyá yóò fa kí èèyàn bóyá bí ìrun méjì Zuhri, Asri, Magribi, Ishai kéèyàn jẹ́, so irú ìgbà yẹn èèyàn lè kí ní inú mọ́tò, so dọ̀rúrí ni ó dé nígbà yẹn. Bákan náà nínú tá a tún rí mú ńbẹ̀ ni pé أن الإيماء هنا يقوم مقام الركوع والسجود. ìmá gbérí lọ sókè nígbà tí ìmá ferí ṣe àpèjúwe nígbà téèyàn bá wà nínú nǹkan ọ̀gùn. Ìmá ferí ṣe àpèjúwe yìí òun ni ó wà nípò pé èèyàn rùkúù àti èèyàn ṣe sùjúd. So erí ni yóò máa fi ṣe é, kì í ṣe pé èèyàn ó wá ní òun ó tẹ̀ títí tí erí òun tí ó fi kan kíni, tí ó fi kan ìsàlẹ̀, tí ó fi kan síìtì mọ́tò. Béèyàn bá lóun ó ṣe ìyẹn ó súnmọ́ kí yóò fa wàhálà, kò nídìí kéèyàn ṣe ìyẹn. So èèyàn ó kàn tẹrí, èèyàn ó rí pé erí òun ni yóò fi ṣe àpèjúwe pé èèyàn rùkúù, òun náà ni yóò sì tẹ̀ tí yóò fi ṣàpèjúwe pé èèyàn forí kalẹ̀. Bákan náà nínú tá a tún rí mú ńbẹ̀ ni pé أن قبلة المتنفل على راحلة هي الوجهة التي هو متوجه إليها. Ibi tí ó máa jẹ́ kíbla fẹ́ni tí bá ń kírun lérí nǹkan ọ̀gùn, ibi tó bá ti kọjú sí ibẹ̀ náà ló jẹ́ ibùdájúkọ rẹ̀ láti kírun. Kò nídìí kéèyàn wá kó ṣẹ̀ṣẹ̀ tún yí ọkọ̀ padà, ṣó ti yé? So ibi tó bá ti kọjú sí ibẹ̀ náà ni yóò ti máa fi kírun, gẹ́gẹ́ bí a máa ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ pé àkọ́kọ́ Allahu Akbar àkọ́kọ́ téèyàn bá kọ́kọ́ ṣe kéèyàn kọ́ sí Ànábì gẹ́gẹ́ bí Ànábì ṣe máa ṣe, téèyàn bá tún rí pé èyíùn náà kò ní jẹ́ n tí yóò nira fún ni. Bákan náà nínú tá a rí mú níbi hadith yìí ni pé لا يستدل بهذا الحديث على أن الخفض في السجود أكثر من الركوع، وإنما ذلك في حديث جابر حيث يقول جئت وهو يصلي على راحلته نحو المشرق والسجود أخفض من الركوع صحيح سنن أبي داود. Wọ́n ní hadith yìí tá a gbọ́ yìí kò ṣàlàyé níbi hadith yìí pé ìgbà tánábì bá rùkúù
ìgbà tó bá bẹ̀rẹ̀ pé ìgbà tó bá ṣe ìṣárà, tó bá ṣàpèjúwe pé òun forí kalẹ̀, ń máa ju ìgbà tó bá sọ pé òun rùkú lọ. So hadith yóò ṣàlàyé rẹ̀. Àmọ́ hadith míì ń bẹ tí Jábírù gbà wá, òun ló ṣàlàyé rẹ̀ pé Ànábì sallallahu alaihi wasallam tí bá ń gun nǹkan, tí bá ń kírun, tí ń yan náfìlà lérí nǹkan ọ̀gùn, so Ànábì ìgbà tó bá fi erí tí ó ṣàpèjúwe, yóò fi erí ṣàpèjúwe ìrùkú, yóò sì fi erí ṣàpèjúwe sùjúd. Àmọ́ èyí tó jẹ́ ti sùjúd òun yóò wálẹ̀ ju ti èyí tó jẹ́ ti rùkú lọ. So hadith míì ṣàlàyé rẹ̀ báwọn, àmọ́ hadith yìí tí a treat lónìí òun ò ṣàlàyé rẹ̀, àmọ́ hadith míì ṣàlàyé rẹ̀. That is to say, téèyàn bá ń kírun, kéèyàn rí pé ìgbà téèyàn bá fẹ́ tẹ̀ fún ìforíkalẹ̀ ó wálẹ̀ ju ìgbà téèyàn bá fẹ́ tẹ̀ fún ti rùkú lọ. Àmọ́ kì í ṣe pé yóò tẹ̀ títí débi pé yóò wá fi erí kan síìtì tí ó tún wá nira rẹ̀ lára, àbí tí ó wá dá lọ́rùn jẹ́. Kí ló dé? Ó nítorí pé òun fẹ́ yan náfìlà nínú mọ́tò ní là. Àpèjúwe nìyẹn kàn nídìí kéèyàn ṣe, kì í ṣe pé kéèyàn tẹ ọrùn tọ́rùn yìí wá dá. Wallahu a'lam. Subhanakallahumma bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.